Eledumare mo juba re o ibe yan ju ni lo mo juba yin lo ni o e ka ro e ka san e ka le ege be se mo pe lori eto yi a mo soro npa bi a se le lo iwe ati ebo fun ilera ara wa e je ka toju ara wa ara nfa jo leni mo fe soro npa bi a se le toju ania yala omode ni abagbalagba ni ba la se le toju ania oni le ti mo mu wa fun wa loni yala omode ni abi agbalagba ni o ni ania kini nkan ta ma se mo dupe lowo eyan lolufe wa yen ti e n fun wa ni ebun ni olokan ojokan eyin ti e ranse yi lowo olorun ran eyin na lowo o nile ile wa ni àbí lókè òkun wọn ò ní gbé dìgbàdìgbà wálé tẹkókè òkun lẹwà gbogbo ẹyin fans ni tẹ ẹ ti ń wò mí ẹkọ́ là tó wà ń bẹ̀ yẹn ẹkọ́ wálé wá bá wa aburú tí ń bẹ níbi tẹ wà yẹn kò ní jẹ́ pé yín o gbogbo àwọn táwọn àlẹ́ náà ilé tá a wà yìí kò ní gbóná mọ́ wa ọ̀nà nínà wa o a ní ti léwu kúrò dé a ní tòdẹ̀rù kú wọlé orogodo ayé kò nílò fún ajo gbogbo aboyún ilé wa bí wẹrẹ àwọn tí wọn bẹ lọrun náà ọlọrun á fún ọlọmọ ní kòpẹkòpẹ gbogbo àwọn tá à ń ta ọjà àtàjèrè ọjà láàmà ta ẹ pé ṣọwọ làwọn ń ṣe iṣẹ tí ó gbé wa dé ọgbà ẹwọn a mọ ní báwọn bá a ẹyin tẹni sí ẹjọba ń kọ ọkọ ọba àdá ọba kò ní sa yín lẹsẹ ọwọ yín lálẹ fi gbẹtọ yín ọwọ tí a fi ṣẹdù sí òun náà láàfin jẹ ọbẹ rẹ gbogbo ṣe jẹ tọlọrun ọmọ wa ò ní yàn kú o aya wa ò ní kú mọ wa lọwọ ọkọ wa ò ní kú mọ wa lọwọ ọmọ wa náà ò ní kú mọ wa lọwọ gbogbo ṣe jẹ ti elédùmarè eléyìí tí mo máa fún wa lónìí ni báwo la ṣe ń tọjú ania ìka kékeré náà ni ọpọlọpọ ẹlòmíín wọn mọ pé ìwòsàn ń bẹ nínú ewé àti egbò ìwòsàn ń bẹ nínú ewé àti egbò ẹlẹ́wọ̀n òyìnbó yìí ni wọ́n fẹ́ mọ̀ nípa ewé àti egbò jù wá gan lọ wọ́n fẹ́ mọ̀ nípa wọn ò mọ̀ nípa ẹ̀ tó wa o àmọ́ wọ́n fẹ́ mọ̀ nípa ẹ̀ kò sí ewé kan tí òyìnbó ò mọ iṣẹ́ tí ewé yìí ṣe àmọ́ fáwọn gbé àwa tiwa àwa dúdú àwa gba nǹkan tiwa àkákún ẹni tí ó bá ní ania eléyìí la máa ṣe àgbo ania ní eléyìí bá mi wá ewé àgógó ogun àti èso rẹ̀ ewé àgógó ogun àti èso rẹ̀ àti èso ẹmi ewé àgógó ogun èso ẹmi àti gbòǹgbò àlọ́yè àlọ́yè ni wọ́n ń pè ní ọ̀parun ẹ ti mọ̀ gbòǹgbò òdì rẹ̀ yẹn ẹ bá mi wá gbòǹgbò òdì rẹ̀ àti èpo pandoro kìí ṣe èso pandoro kìí ṣe èso ẹ o èpo igi pandoro ẹ bá mi kó gba àwọn èròjà yìí sínú kòkò ẹ jẹ́ kí a bomi sí i ẹ jẹ́ kí a sè é kó jiná tó ti yé yín ewé àgógó ogun àti èso rẹ̀ ewé àgógó ogun àti èso rẹ̀ èso ẹmi yìí ni wọ́n fi ń ṣe èso orí tàbí èso ẹmi èyíkéyìí tá a bá mọ̀ sí ìkan náà ni èso ẹmi èpo pandoro àti egbò apan a wá sè é lágbo bá ti sè tó bá ti jiná àgbàlagbà ní kíní ìbámu ni ẹni kò lo ṣọ́ọ̀tì méjì láàárọ̀ kó tó jẹun tó bá yẹ pé ọmọdé ni ṣọ́ọ̀tì kan ti tó bá tó di alẹ́ kí a tó sùn ẹ lo ṣọ́ọ̀tì méjì fún àgbàlagbà ní àárọ̀ ṣọ́ọ̀tì méjì ní alẹ́ ẹyọkan fún ọmọdé ní àárọ̀ ẹyọkan fún ọmọdé ní alẹ́ bí ó ṣe jẹ́ nìyẹn o ojú tí ẹ fi wò wá ojú náà ní fọ́ etí tí ẹ fi ń gbọ́ wá etí náà nídi ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní jẹ́ pèmí àti gbòrògbòdò ayé kò nílò fún ajo ní báyìí ni a fi ètò ikọ́ síná tó bá dìgbà míì a tún mú ilé tó tàtọ̀ sí eléyìí wá orúkọ mi ò yí padà èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín orúkọ mi ni dr avis
Abolade, Omaramide, Ireo, Odubo, Biojoro,